89.3, they carry me go. I just follow, they carry me go. You know the vibes when you tune into Wells Radio. Your preferred Awesome Radio. 89.3, they carry me go. I just follow, they carry me go. Fill your ears with Awesome News. Make it do my recover you. Dance to the rhythms and all of the blues. Things that you see on 89.3, yeah. I'm a living proof with testimony. So many blessings coming easily. Things that you get on 89.3. Tune into 89.3. You know the vibes when you tune into Wells Radio. Your preferred Awesome Radio. 89.3, they carry me go. I just follow, they carry me go. You know the vibes when you tune into Wells Radio. Your preferred Awesome Radio. 89.3, they carry me go. I just follow, they carry me go. It's Wells Radio 89.3 FM. Magic. اسبانيول ضاعت الكرة من جانب اسبانيول تمريرة خابئة صدمت في الدفاع رونالدو كريستيانو على اليمين رونالدو مر رونالدو عدى بمهارة يا عيني يا كريستيانو روعة جميلة من رونالدو هذا كله والكل يقول أن ليس في مستواه هذا الهدف عدى من الأول رونالدو مر جميلة من رونالدو جميلة من كريستيانو Isiaka per la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, Messi, immens Messi, encara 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 Messi, gol, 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 increïble, no m'ho puc... For Selko, here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick! Nani. Rooney! Oh, wonderful! What a goal! And what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United! One of the great goals in the history of the Manchester Derby. Oh yeah, if you like sports wella, make I reason you Sports Assembly on Top World Radio 89.3 FM. You want hear latest gist, analysis wey get vibration. Firmino excellent, Scott Mark everybody, Lisandro Martinez. Martinez. He don't drill them for that final. Lisandro Martinez no play like saying just a come All back. transfer rumors. That one they play 2-1. The last victory be for Xavi before he carry load come out for Barcelona. Okay now, Monday to Friday 6 p.m. to 7 p.m. we go run una auto for sports matter, football, basketball, tennis, and even our local sports. If na EPL, e dey. Italian Serie A anko, e dey. Spanish La Liga, e dey. MPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on World Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adeliri, una one and only Sadeliri, and the Sports IQ on top Sports Assembly on World Radio 89.3 FM, where sports matter, they share. Sports Assembly. Sport Assembly. Sports Assembly. This is Sports Assembly. Sports Assembly on World Radio 89.3 FM with Sir Adeliri.
mo kí ẹ̀yin tiwa káàkiri àgbáláyé ẹ káàbọ̀ sórí ìkànnì West Radio 89.2 FM ẹ sì káàbọ̀ sórí ètò Sport Assembly. Orúkọ mi ò yí padà, Raymond tànátáná. Èmi nìkan kan mo wà nù kúlú lẹ́ni, èmi àti Sporting Rem la máa gbé yín débẹ̀. Sporting Rem káwọn tiwa ń lé. Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin tiwa nílé ní ibi ìṣẹ̀lẹ̀ wa ní kúlú ilẹ̀ wa ní tàbí ní ojú ọ̀nà ní ìròyìn eré ìdárayá Sport Assembly ní West Radio 89.3 ní ìlú Ìbàdàn ní Olúyọ̀lé níbí ló ń dé bá wa ní àbí ló ń dé bá yín àbí ní ẹ ti jókòó pé ẹ̀ ń dúró dé wa ní èní ọjọ́ Jímọ̀ Friday ohun rere ni a máa tọ̀ wá àtúntí dé nìyẹn àti wá ìròyìn ayọ̀ náà ni orúkọ tèmi Abdul Fatai ọmọ Oyèbísí ló ń kíyàn. Ó yá kó tó di pé mo tẹnu bọ̀rọ̀ yín eré ìdárayá lọ́sàn tèní ẹ jẹ́ n gbàdúrà fáwọn tiwa ń lé gbogbo iṣẹ́ tá a bá ṣe tá a ní rere ń bẹ̀ Ọlọ́run ní jẹ́ ká dáwọ́lé o. Ikọ̀ Barcelona àwọn ti gbafẹ́ lánàá, Real Madrid trophyless, Arsenal trophyless, Man U àwọn ti wà ṣekágbá, ikọ̀ Chelsea náà àwọn ti wà ṣekágbá. Sporting Rem kí ló ṣẹlẹ̀ Real Madrid lọ. Madrid ò wà trophyless o, Madrid isn't trophyless this ó very season. tiẹ̀ ti jẹ́ kí n bí ẹni béèrè ó ti jáde ọ̀rọ̀. I'm just trying to correct your opinion. Kí ni Madrid gbà ń season? What's the opener for the season? UEFA Super Cup, and who won it? Real Madrid. Isn't a trophy for the season? Okay, trophy ní it's season. It's a trophy for the season. UEFA Super Cup yẹn kí nìdí tán fi gbà ṣe bí trophy tán gbà ní last season ni. Last season. Náà ṣe qualify fún UEFA Super Cup. Exactly. And is the season opener. Rárá ìyẹn ti bá season lọ. No, ìyẹn ti bá last season lọ. No, it's not part of. À ń sọ̀rọ̀ 2025, 2026. Even if they want to write something down for Real Madrid for the season, they only collect one cup, which is UEFA Super Cup. Ó yá Sporting Rem jẹ́ nbí ẹlẹ́lẹ̀ pẹ̀lú gbogbo Galactico tẹ̀ kó jọ gbogbo àwọn Bellingham gbogbo Vini gbogbo Kylian Mbappe tẹ̀ fèrú gbà lọ́wọ́ PSG ṣé Super Cup ló wáyé kẹ́ ẹ gbà. Once again wọ́n fèrú gbà Mbappe lọ́wọ́ PSG díìlì parí olóhùn ò renew òun fẹ́ tẹ̀síwájú ni ṣe àti mú yẹn. Ó yá gbogbo nǹkan tẹ́ ẹ wá kó jọ gbogbo àwọn Galactico àwọn Warrior àwọn nǹkan tẹ́ ẹ kó sórí pápá. Ìgbà ní nǹkan. Ìgbà ó ti yí kúrò lọ́dọ̀ yín. Ó yí nìyẹn. Ó yí nìyẹn. ọkàn rọra túnú ẹ ní. ọkàn rọra túnú ẹ ní ó tún bọ̀ padà. Ó yá kájẹ́ ká tẹnubọ̀ ròyìn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé nínú ìdíje La Liga lánàá. Osasuna ilé ni wọ́n wà, Atletico Madrid lọ bá wọn lé àmì ayò 2-0 ni Osasuna fi pa Atletico Madrid. Rayo Vallecano àwọn gbá ọ̀mì 2-2 kojú ikọ̀ Real Betis tán wà ṣekágbá nínú ìdíje UEFA Conference League pẹ̀lú ikọ̀ Chelsea. Espanyol ẹ má gbàgbé pé derby ìṣẹ̀lẹ̀ ní orílẹ̀-èdè Spain lánàá nígbà tí Barcelona lọ ká Espanyol mọ́lé 0-0 ni wọ́n gbá ní first half àmọ́ Lamine Yamal sọ pé mú orúkọ mi ni èmi ní Lamine Yamal àti gbóró mo mà ti ń gbá ṣọ́ọ̀tì Lamine Yamal bá ṣe kìíní yẹn ní second half nígbẹ̀yìn àmì ayò sódò ni wọ́n fi pa Espanyol ìyẹn ló gbé ìdíje Spanish La Liga fún Barcelona ní àná. Sporting jẹ́ ká bẹ̀rẹ̀ ìròyìn lórí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Barcelona pẹ̀lú Espanyol. Tá a bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá gbogbo èèyàn ló mọ̀ pé walkover ni fún ikọ̀ Barcelona pé ó máa pẹ́ àwọn èèyàn mọ̀ pé ó máa lera fún because lójú ìwòye tèmi mo fi pé first half Barca ti pa wọ́n pẹ̀lú àmì ayò 3-0 nítorí tá a bá wo fọ́ọ̀mù Espanyol ní season yìí kò ń ṣe fọ́ọ̀mù tí ó dáa rárá. Ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 5 tán ti gbá sẹ́yìn wọ́n pàdánù 3 wọ́n ta ọ̀mì ẹyọ kan kojú ikọ̀ Valencia wọ́n sì borí ẹyọ kan kojú ikọ̀ Getafe kò ń ṣe fọ́ọ̀mù gidi ni wọ́n ní compared to Barcelona pẹ̀lú ọmọ léńjẹ tó wà nìkan Barcelona Lamine Yamal. But kí ni wọ́n rò pé ó lè fà á tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó fi le fún Barcelona lánàá. Nínú ìròyìn tẹ́ mú sí ẹnjẹ́ ó yẹ wá pé derby match ni a ti mọ̀ pé Espanyol àti Barcelona àwọn méjèèjì the same city ló wà which is Espanya. Tó bá ti wá di pé derby match bẹ́ẹ̀ kí ẹsẹ̀ Espanyol kó dájú bẹ́ẹ̀ lọ tó bá ti ń play against Barcelona definitely Catalonia làwọn méjèèjì ìdíje yẹn ó gbọ́dọ̀ jẹ́ ìdíje tó ṣe kọrin. Mo rántí bíi 3, 4, 5 seasons ago tó jẹ́ pé the only match tó jẹ́ pé Espanyol tó lè fi survive relegation against Barcelona ó nira tó jẹ́ pé not until bóyá bíi 87 minutes or something of such ní Barcelona tó score táwọn wò pé Espanyol tó jẹ́ pé relegation bottle ni ó wà lọ́rùn wọn ló wà lè tó báyìí ìyẹn ni àdùn àti ìmúyẹ derby match tó máa ń sọ̀rọ̀ pé derby match ni match yìí o kò ń ṣe pé bóyá kí àwọn méjì wá nọra wọn bí ẹni máa fẹ́ kú àmọ́ a gbọ́dọ̀ rí nǹkan kan tó yẹ pé ó gbọ́dọ̀ ṣe ìyàtọ̀
àti àmì rere pé nítòótọ́ o àwọn arákùnrin méjèèjì tó jọ ń kojú ara wọn yìí wọ́n mojú ara wọn. ẹ̀ tá a bá wo inú kan Barcelona ọmọléńjẹlẹ kan wà nìkan Barcelona tá a mọ̀ sí Lamine Yamal wọ́n ní 17 years old wọ́n ní àmọ́ èmi ò ní gbàgbọ́ bí kò tá a bá wo same applies to me iṣẹ́ tí ọmọ yẹn múlẹ̀ ní gbogbo alámọ̀gbà tí Messi wà ní 17 years lóòótọ́ great player ni Lionel Messi but ọmọ yẹn ń ṣàwọn iṣẹ́ kan tí ó yani lẹ́nu pàápàá jùlọ beyond that age because àwọn ṣọ́ọ̀tì tó ń gbá láti ìgboro yẹn èmi ò mọ bí tó ti rí ẹsẹ̀ tóun fi ń gbá títí at the age of 17 kí ló lè sọ ń pa Lamine Yamal. Raymond, I am skeptical about that age of Lamine Yamal because I'm still looking for that tweet, or rather let me say that very page that in 2019 we were told, or let me say I saw it, that Lamine Yamal is 15 years in 2019. How come 2025 he is claiming 17? I'm still looking for that tweet. Then maybe I will send it to our general platform that people will see what I'm trying to say. I'm not saying he isn't 17 as they have claimed, but me, I didn't believe Yamal is 17 years. I am not of that school of thought. nígbàgbọ́ pé 17 I years old Lamine Yamal. I don't believe that. I don't believe that. In 2019, there is a news about him that claim he is 15 years. How come 2025 they are telling us he is still 17 years? kó tó rí pa tẹ̀síwájú Sporting Rem jẹ́ ká wọnú Facebook ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook ẹ search fún West Radio 893 FM fan page ẹ máa rí bí fèsì wa ṣe shine tí ṣùwà náà bó tẹ̀ pé ẹ lè rí ṣùwà mọ́ fèsì wa shine. mo rí ọ̀rẹ́ mi Jọlá Oṣó àríyàn ẹ̀rí ó ní good evening watching you from Ọ̀yọ́ up Inter Milan ẹ̀yìn ti wà àṣekágbá orí yín gbadé ti yín Jọlá Oṣó ẹ̀rìn inú kò sí episode lẹ́ni ó ń dúró de final. Sporting Rem Barca ti gba ìdíje La Liga kò sí ìròyìn níbẹ̀. Congratulations to them. ṣó dénú rẹ̀ torí fans Real Madrid nìyẹn. The only thing I can say about that is did Real Madrid bottle the league? No. Who bottled the league? Atletico Madrid. Ibi ìlà wà tá a wò pé Atletico Madrid ló ní àǹfààní tó ṣe kọrin jù àmọ́ gbà tí máàcì máa di 26-28 week 26 sí 28 lọ́n fìdí lulẹ̀ àtìgbà yẹn wọ́n lé wọn bá ní so tó máa ní ẹni tó sọ àǹfààní bàǹtàbàǹtà nù jù nísinsìnyí na Atletico Madrid disappoint me wella no be even Real Madrid at all. ok o lérò pé Atletico Madrid àìláǹfààní láti kó agbábọ́ọ̀lù wọlé ní sánmà àti window ló fà á tí wọ́n lè challenge Barcelona. It's not about them signing during a January transfer window. Atletico Madrid already has more than enough in their academy via what they have signed 2 previous seasons ago. So that they didn't perform to my expectation. It worries me a lot that we keep saying Diego Simeone has been with them probably more than 7-8 years now, and then for him going the way that team is going presently now, he's not building on what he has laid the foundation for. So to me, it's worrisome that Atletico Madrid, though he has done enough for them, it's time for them to call the ball that this guy, you need to move on, because being in that very team for a while, for long, he's not achieving much again with Atletico Madrid. He has won the Europa League. He has won the league. I mean La Liga. He has been in Champions League final twice, facing Real Madrid. Heartbreaking match for him twice. So to me, I think he has done enough. A situation whereby he needs to win this La Liga Super Cup in Saudi. The same thing applies to him. Whenever he's playing against Real Madrid, he always has that heartbreak moment facing Real Madrid. So to me, well-paid coach throughout the whole world. And when it comes to club football, Simeone, but he needs to move on. Time calling on him is beckoning. ó tẹ̀ tún pàdánù lánàá àmì ayò 2-0 kojú Osasuna. Sporting Rem tá a bá ń sọ̀rọ̀ ikọ̀ Barcelona tá a bá wo àwọn agbábọ̀ bá a máa ń pé bọ́ǹdì wà láàrin wọn chemistry yẹn ó jẹ́ wọn lọ́wọ́ ní season so physics náà tó dára biology nǹkan ṣóun náà mọ̀ so ṣé ìwọ́rí Barcelona pé wọ́n jẹ́ ikọ̀ tó lè defend title má gbàgbé pé Real Madrid ti gbé ìgbésẹ̀ láti gbé olùkọ́ni tó ṣe kọrin Xabi Alonso tó gbá unbeaten ní last season ó rò pé Xabi Alonso lè challenge Hansi Flick ní next season ṣé ó máa rọrùn fún Hansi Flick láti defend the title yẹn. ṣé Xabi Alonso ni a sọ ní àbí Barcelona èwo ni mú bẹ́ẹ̀. eléyìí tó bá ti mú bẹ́ẹ̀ náà. ṣẹ́rí Barcelona yí pé bóyá wọ́n lè defend àbí wọ́n lè defend
ìdíje La Liga tó bá di sáà tó ń bọ̀. Mo rí wọn ní rí pé kókó nǹkan tí wọ́n rí gbámú ní season yìí òun ni pé kíní yìí àjọṣepọ̀ ni, kò tí ì sí ẹ̀kọ́ nínú alikama wọn, kò tí ì sí ẹni tó ń ṣe gbọ́nkúgbọ́nkú láàrin àwọn agbábọ́ọ̀lù wọn tó kójọ, tó ń túmọ̀ sí pé ṣé ikọ̀ Barcelona bẹ́ẹ̀ ni àjọṣepọ̀ tó gún mọ́rán tó gún yégé ó wà láàrin àwọn méjì, ó wà láàrin àgbọ́yé wà láàrin olùkọ́ni àtàwọn agbábọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà, tó túmọ̀ sí pé a mọ nǹkan tó lè ṣẹlẹ̀, ẹ má jẹ́ aṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ wípé wọ́n lè dáàbò bo La Liga tó bá di sáà tó ń bọ̀, bẹ́ẹ̀ ni wípé wọn ò tí lè dáàbò bo, bẹ́ẹ̀ náà ni tí mò ń sọ ní pé Saturday tó bá máa da Jímọ̀ láti mọ̀, ẹ jẹ́ kí season parí ká wá wo kí làwọn nǹkan tó fẹ́ yọ, kí làwọn nǹkan tó fẹ́ kó wọlé tó nígbà pre-season. Bọ̀ tá a bá ń wo ikọ̀ Barcelona, tá a bá wo squad a máa rí pé lẹ́yìn Robert Lewandowski la lè sọ wípé ó jẹ́ agbábọ́ọ̀lù tó dàgbà jù náà tá a lè wo pé àti Araujo, but Barcelona àwọn náà ti ń gbé ìgbésẹ̀ láti gbé àwọn agbábọ́ọ̀lù kan wọlé tó bá di sánmọ̀. Ṣé ìwọ rò wípé tán bá tún láǹfààní láti gbé àwọn agbábọ́ọ̀lù wọlé pẹ̀lú àwọn kan tán ti ní sílẹ̀, ó rò wípé ó máa difficult fáwọn ikọ̀ tó kù bíi Real Madrid àbí Atletico láti challenge wọn? ẹ má jà gbà wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Barcelona lọ́dọ́gbọ́n sí pẹ̀lú àǹfààní Real Madrid ní season tí ó fẹ́ parí yìí, pé tí ò yẹ kán sáyìn àwọn player kan tó gbé wọn wọlé pẹ̀lú àǹfààní Real Madrid tí mò ń sọ ìyẹn náà kẹnu. Àmọ́ nǹkan tí mò ń bẹ̀ ni pé player ò ló fẹ́ wò pé jẹ́ ń lọ máa ṣe àtìpó níbi tán ti lè máa jẹ mí lówó lọ́jọ́ ọ̀la mi, ìkan tún nìyẹn. Tẹ́ ẹ bá sábà wo àwọn player tó wà ńlẹ̀ fún Barcelona láti gbé, àwọn tọ́jọ́ wàánu La Liga bẹ́ẹ̀ náà ni, kò fẹ́ sí pé player kan ló ń bọ̀ láti ta tó tí ìwúrí náà tó máa dì fún wa lè fẹ́ máa gbọ́ pé ọ̀n lé Rashford ọ̀n lélẹ̀ tọ̀hún, àmọ́ owó ọ̀yà ńkọ́ ṣọ́rẹ́dì láti san lákòókò tó yẹ kán san, ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ season ò tí ì parí náà sẹ́, àní ẹjọ́ ó di pre-season látó mọ orú àwòkọ́ṣe àbí nǹkan pàtàkì kan tá a lè mú pé wọ́n fẹ́ fi lé ìpínlẹ̀ tó ń túmọ̀ sí pé wọ́n ṣetán láti dáàbò bò. Ẹ jẹ́ a rántí pé à ń sọ wípé ààrí Barcelona ní tíìmù tàbí club tó lè win La Liga, àmọ́ ẹ̀kan náà ni nǹkan kan yìí bìrì tó dẹ̀ ń padà jẹ́ èyí tó ń jẹ́ àǹfààní fún wọn, tó ń túmọ̀ sí pé ẹ jẹ́ a ní sùúrù di pre-season náà. Ó yá jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ Barcelona, ìyẹn ti lọ ní ẹ̀wọ̀n ti gba title. Congratulations fún àwọn Barcelona fans káàkiri àgbáńlá ayé. Real Betis àwọn wọ final kojú ikọ̀ Chelsea nínú ìdíje Conference League, àmọ́ wọ́n ta ọ̀mì lánàá kojú Rayo Vallecano. Ó rí pé ọ̀mì tán ta yẹn lè jẹ́ kí performance wọn kojú Chelsea ṣe bákan àbí báwo ló ṣe rí sí? Well, I didn't see that affecting their performance when it comes to Conference League final against Chelsea. Mo gbà pé tí ikọ̀ bá ń borí ó máa ń boost morale wọn. It doesn't matter. There are so many things that we are not looking at with Real Betis facing Chelsea, in the sense that when it comes to coaching crew, more far away in terms of experience, exposure, we can't compare Pellegrini to Enzo Maresca. You should have that at the back of our mind. Pellegrini is kind of coach that when you're talking about Man City today, he is a floodlight to them. He opens the way for Man City to know much about Champions League football. If you remember their last match in Champions League against Real Madrid, Pellegrini is the kind of coach that hand them that very draw, that solid draw that people still talks about. That this is the beginning of Chelsea with the adventure of Pep Guardiola in that very team. Man City with the adventure of Pep Guardiola. But that has maybe to be precise, that Real Betis played draw against Rayo Vallecano. Man no man. Now the reason why monkey they jump from one tree to another. Igi smogi. So we shouldn't have a dispute about that. They play against a draw against Rayo Vallecano, and of what importance is that match on the table? Is it that it will take them to the Champions League slot? No. Is it that it will take them down the pecking order of the league? No. So to me, it doesn't have much effect or scenario on their performance against Chelsea towards the Conference League final. So I don't believe Betis playing draw against Vallecano is going to have a tall effect negatively
against our okay Chelsea nǹkan tó for ń sọ them. lọ́rọ̀ kan káwọn olólùfẹ́ Chelsea má máa dunnú lẹ̀ Àtọ̀. ó yá jẹ́ ká kúrò Àtọ̀. níbẹ̀ yẹn ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé lẹ́ni nínú ìdíje English Premier League Aston Villa 7:30 ni wọ́n máa gbàlejò Tottenham Chelsea àwọn máa gbàlejò Manchester United 8:15 ní àṣálẹ́ ìní jẹ́ ká kọ́kọ́ mú ìfẹsẹ̀wọnsẹ̀ Aston Villa kojú Tottenham àwọn ti wà àṣekágbá Europa League wọ́n fẹ́ kojú Manchester United Aston Villa sì lélẹ̀ àwọn kan lẹ̀kùn Champions League àwọn fẹ́ break in sí top 5 yẹn ṣé o rò pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó ṣeéṣe kí Tottenham cause upset fún Aston Villa àbí walkover ló máa jẹ́ fún Aston Villa. What type of upset? A situation whereby last week that Tottenham didn't even perform on the field of play, that people keeps criticizing them. You can see the kind of player he paraded on the field of play. Tottenham is more concerned with that Europa final than winning EPL. any match. Not winning EPL. Winning EPL in terms that they want to win the Premiership, but that winning any match in EPL implies that it doesn't have any effect to them at this very stage. bẹ́ẹ̀ borí lọ relegation sì lọ Champions League Alalala. bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ pàdánù na effect e dey 17 tẹ wà yẹn náà lẹ́ máa wà. na effect the match get e no show for their body. So playing against Aston Villa, I see it as a situation that for Aston Villa to move up the ladder going into the Champions League slot. For Aston Villa, Tottenham doesn't have anything to lose in that match. Sporting rẹ̀ má gbàgbé nígbà tí ikọ̀ Nottingham Forest tán kojú Leicester gbogbo àlà ń wò pé advantage ló máa jẹ́ fún Nottingham Forest nítorí pé Leicester ti lọ relegation wọ́n ti confirm wọn pé wọ́n ti relegate already àmọ́ nígbẹ̀yìn bí eré nǹkan yí padà fún Nottingham Forest wọ́n ta ọ̀mì tá a mọ̀ sí 2-2 ìyẹn ló dín àǹfààní wọn kù láti maintain Champions League grace yẹn fún Nottingham Forest ó rò pé irú ẹ̀ tún lè ṣẹlẹ̀ sí Aston Villa kojú Tottenham ètí ìlọ relegation ikọ̀ tó ṣe kọrin náà ni wọ́n ta bá fẹ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ Aston Villa but ó rò pé kan tó ṣẹlẹ̀ sí Nottingham Forest ni wọ́n tún lè ṣẹlẹ̀ sí Aston Villa kojú Tottenham. There is no bá a ṣe fojú underrate Leicester ni. There is no correlation between the two. A team that is already in a relegation situation of any league. kàn ṣe ó ti lọ. A team that is already in relegation of any team, any league, will always perform wonders towards their last 2 or 3 matches of the season. Just for you to know that we have nothing to lose, they will be ready to die on the field. Okay, wo bí eléyìí but for Tottenham, to me, they have nothing to lose in that match. Sporting Rem. The difference is that the boys of Leicester City, they need to sell themselves. Nobody is happy leaving a big league, going to second fiddle league. Nobody. But for Tottenham, they have nothing to lose. Sporting Rem jẹ́ ìbí ẹni béèrè ó mọ̀ pé kò sí nǹkan tó dàbí kí ikọ̀ máa borí tán bá ń borí ìyẹn tó máa boost wọn like ó wá dàbí tí ikọ̀ bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ ṣé kò rò pé ìyẹn máa down moral wọn láti kojú ikọ̀ bíi Manchester United tán bá borí ní àṣálẹ̀ ìní ìyẹn tó máa jẹ́ kán gbára mú dáadáa like wọ́n ti wò pé okay o wọ́n máa wà used to pé okay àwọn ti ń borí ìfẹsẹ̀wọnsẹ̀ bẹ̀ tán bá pàdánù ó rí yẹn pé advantage ló máa jẹ́ fún irú ikọ̀ bíi Man U pé ṣèbẹ́yìn lẹ pàdánù kojú Aston Villa ó yẹ ká lè lù yín ṣé o fojú bẹ́ẹ̀ yẹn wò pé àwọn agbábọ̀ Tottenham máa fẹ́ múra dáadáa kojú ikọ̀ Aston Villa. Mi rí bẹ́ẹ̀ nítorí pé kí ni Angi kò ní tó àwọn tó yẹ kó tó Europa yẹn wà lójú ẹ̀ ju match kojú Aston Villa lọ. That is it. ó yá jẹ́ ká kúrò níbẹ̀ Chelsea àwọn máa gbàlejò Manchester United the same thing náà ni bí ìfẹsẹ̀wọnsẹ̀ Aston Villa Tottenham náà ni Man U àwọn ò lọ́bì kankan bẹ́ẹ̀ borí kí ni ìyàtọ̀ tó wà níbí bẹ́ẹ̀ borí lọ relegation bẹ́ẹ̀ ti borí náà ibi tẹ́ ẹ wà number 16 lẹ wà Man U fẹ́ gbá Europa League kojú ikọ̀ Tottenham Chelsea fẹ́ lọ Champions League kí ni ìyàtọ̀ tó wà níbẹ̀. àlọ́ yàtọ̀ síra wọn mo fẹ́ mú ọ̀rọ̀ kan wá mo fẹ́ yá àrẹ̀yà lórí èdè kan pé kò pẹ́tù kò jẹ́ pẹ́tù ó jẹ́ ó yà wọ́n ara lé gbogbo akọ́lá gbòòwò. kò pẹ́tù tí mo ń try láti sọ ní pé mo ti mọ̀ pé oúnjẹ yìí o mo ti jẹ kù mo wá dànù síta ewúrẹ́ wá bẹ̀ mo wá lé ewúrẹ́ yẹn kúrò ṣé mo fẹ́ jẹ oúnjẹ yẹn mọ́ mi ì jẹ mọ́ ṣé mo fi jẹ́ kí ewúrẹ́ jẹ ewúrẹ́ náà jẹ wípé kò pẹ́tù kò jẹ́ kẹ́tù ó jẹ nǹkan tí mo ń try láti sọ ní pé Man U will keep records in that match record in the sense that pé head to head wọn ẹ jẹ́ àwọ̀ for the past 5 seasons the last time tó ti ní round gbẹ̀yìn bóyá 2018 àbí 2019. Chelsea 2024 Chelsea lu Man U 4-3 nílé Chelsea. Okay.
December 6 2023 Man U lu Chelsea nílé Man U 2-1. Okay. Then May 25 2023 Man U lu Chelsea nílé Man U 4-1. Okay. So wọ́n ti ta ọ̀mì ní 2022. ta ló ti ní upper hand ẹ má jà ẹja àmúdíẹ̀ ta ló ti ní upper hand tó ju Man U náà lọ àbí. Man U ló lọ́pàá hand tá a bá wo ìfẹsẹ̀tàn tó ti gbá sẹ́yìn Man U ló lọ́pàá hand jù. rẹ́kọ́ọ̀dù yẹn Man U máa fẹ́ maintain yẹn ibi tí wọ́n ti wá fẹ́ maintain yẹn ló ti wá di pé kò pẹ́ tu kò fẹ́ kẹ́tù ó jẹ ni pé Chelsea àwọn ń wá winning tó ṣe kànrin fún wọn pé a fẹ́ lọ Champions League mi mọ̀ bóyá àlàyé yẹn ń yé àwọn aráalé àti Raymond. wọ́n ń gbọ́ wa wọ́n ń yé wọn. Chelsea fẹ́ lọ Champions League kí ló dẹ̀ fà àwọn lọ súnra Maresca ló sún rẹ̀ sí gunlé lọ́wọ́lọ́wọ́ báyìí tó bá jẹ́ pé prank early season yẹn ò wáyé ni. We are not in the title race. We are not in the title race. Adelere kan tẹ̀ kọ́ ọkọrin fún wọn. ṣe ọṣẹ album fún wọn. We are not in the title race. tó bá jẹ́ pé Maresca ò bọ́tù ààrẹ sí ẹgbẹ́ kan tí ò fúnra ẹ̀ sí pinpin báyìí ni wọn ò ní máa wò pé nígbà táwọn kan wà 16 tó yẹ pé bọ́n win kò sí yàtọ̀ bí wọ́n win kò sí yàtọ̀ bọ́n gbá mi kò sí yàtọ̀ àmọ́ àwọn lọ́ọ́ fi ra wọn síbẹ̀ máa ń wáyé rẹ̀ rí i pé mo máa ní àmúyẹ tí mo gbọ́dọ̀ dáàbò bò pẹ̀lú àwọn aláṣọ omi aró yìí tó yẹ pé ọ̀tá ayérayé làwọn méjèèjì àmúyẹ yẹn wá ní Man U máa jókòó lé tó ń túmọ̀ sí pé mo rí pé draw ó súnmọ́ kí Chelsea rí draw ju pé ọ̀nà Man U lọ. But Sporting Rem tí Chelsea bá rí draw Chelsea máa wà 64 points. Aston Villa lélẹ̀ ìwọ ti gbé fún wọn tán pé wọ́n máa borí ikọ̀ Tottenham. Aston Villa ní 63 points tẹ́lẹ̀ pẹ̀lú mẹ́ta á jẹ́ 66 points. Chelsea máa wà ní 64. má gbàgbé pé Nottingham Forest àwọn máa ní 62 points. wọ́n sì máa kojú ikọ̀ West Ham tó bá di ọ̀la. tán bá borí West Ham ó máa jẹ́ 65. Chelsea máa kúrò ní Champions League grace and because Nottingham Forest ló máa wà ní number 5. Chelsea sì máa kojú Nottingham Forest ní last match of the season. bẹ́ẹ̀ni orí Chelsea pé wọ́n sì lè borí Nottingham Forest. Chelsea máa wà ní 64 yẹn. Nottingham Forest máa wà ní 65 tí Chelsea bá borí wọn á wà ní 67. so o rò pé ó ṣeé ṣe kí nǹkan ṣe Chelsea tó pé ó lè padà parí sí ọ̀mì. òun yín sọ pé tán bá rí draw ó ṣàǹfààní fún wọn ju pé kán pàdánù against Man U lọ. ṣé ìwọ ń sọ pé wọ́n máa lọ lu Nottingham Forest mọ́lé. kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. àmọ́ wípé bóyá Man U àwa fojú ẹ̀ lẹ̀ Man U mẹ́ta ló wà season yìí o. Man U Europa wà. èkejì. Man U big match wà. èkẹta. Man U rọ̀fọ̀rọ̀fọ̀ Wolves Bournemouth ó wà. so Man U wèwe wà ní tàṣálẹ̀ yìí. Man U big match ní talẹ́ yìí. Man U big match ní talẹ́ yìí. so and facing Chelsea it's always as important as anything even to Man U fan as you are sitting over there do you prefer Chelsea winning you. pẹ̀lú nǹkan tí Man U gbá ní season mi lọ́pṣọ́ kó tó di pé àtẹ̀síwájú àwọn olólùfẹ́ wa kan ti pè wọlé jẹ́ ká gbé ìpè wọn. hello. ẹ ra sa ibo lẹ ti ń pèsè à ń gbọ́ yín kí lorúkọ yín. ok Mr. Sunday láti gbé Kúba èwo lẹ fẹ́ bá wa dá sí sà. mo ní ẹkújọ́ mẹ́ta. ìjọ́hàn pẹ̀lú sà. èmi fẹ́ sọ̀rọ̀ nǹkan kan lórí ọ̀rọ̀ Man U Chelsea yẹn ni. ok à ń gbọ́ yín sà. ṣe rí gẹ́gẹ́ bí Sporting Rem ọ̀gá mi ṣe sọ Maresca ló ti ṣúta rẹ̀ lẹ́sẹ̀ láti December period nígbà tó ti ń sọ wípé we are not for title contender. ìyẹn tó yẹ kó boost mọ́ra àwọn ọmọ ẹ̀ dodo kọ́ ni kán win title. problem tó ní nísìnyí kò ní ni. I will not lie to you àwọn guys dem wọ́n fẹ́ play because they want to play big team. tí wọ́n dẹ̀ ní fẹ́ kí wọ́n mọ̀ọ́kà wọn pé Chelsea ó wá nà wọ́n. Whatever they want to play today, though they have a final ahead. I'm talking of Man U player, but ego, they will want to prove something. Yes, and he said, "Kìsìpá àwọn worst báyẹn." Mr. Sunday ẹ̀jẹ̀ ń bi yín níbèrè ẹ rò pé Ruben Amorim ó ṣeéṣe kí ó dáàbò bo àwọn agbábọ́ọ̀lù rẹ̀ tó ṣe kànrin kó má kó wọn sórí pápá ṣé yẹn ò ní ìfẹ́ tí wọ́n bá kojú ikọ̀ Chelsea. àfihàn nìkan dé tí ò bá lo àwọn big players bẹ́ẹ̀ tó bá fi lè lò wọ́n kẹgbà pé ó fẹ́ play for ego sake. ṣé ọ̀rọ̀ mi yé yín. ó yé wa sà. because Man U and Chelsea for a long time now they are rival. Even when Chelsea before Abramovich era, Chelsea has been a threat to Man U. gbàgbogbo tí fagi ṣe gbogbogbò mo lọ́wọ́ rẹ́kọ̀dì ẹ̀ nígbà tí EPL ti bẹ̀rẹ̀ iye ìgbà tí Chelsea na fagi ó ju iye ìgbà tí fagi na Chelsea lọ. bẹ́ẹ̀ni
Bẹ́ẹ̀ni. So that means that ego might continue tonight except if the coach sọ pé òun ò kí ẹ̀ wípé final lòun fẹ́ lọ lókù. Ṣé àlàyé mi ṣó yé yín? Ó yé wa sà. And this is a coach tó jẹ́ pé ó ti ń jẹ́ ó yé wa pé bóun tiẹ̀ ń win ní Europa gan òun ò fẹ́ gbẹ̀yìn kùlé wọlé so kí wàá la rí ń bẹ̀ pé bóyá ó lè rẹ́sì àwọn big player èmi ò rí bẹ́ẹ̀ o. Kò kí ẹ̀ wípé rẹ́sì yẹn mi rò pé ó visible báyìí. All right sir, ẹ ṣé sà. So concerning the Ray Betis tí Chelsea fẹ́ lọ meet tí Chelsea bá lọ underrate wọn wọ́n jẹ́ ṣégé ìyà. Bẹ́ẹ̀ni. Wọ́n bá lọ underrate wọn pé ẹ̀yin wo àwọn máa nà yín at the end of the day Chelsea máa jẹ́ ṣégé ìyà. Pellegrino tẹ̀ ń ṣe kóòṣì tán gbọ́dọ̀ ojú underrate. Ẹ take care sir. Ẹ ṣé sà. Ó yá ní pápápá ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé tó bá di ọ̀la nínú ìdíje Italian Serie A. Genoa máa wà ní 7:45 ni wọ́n máa gbàlejò Atalanta. Nínú ìdíje German Bundesliga Augsburg wọ́n máa gbàlejò Union Berlin 2:30 ní Borussia Dortmund àti Holstein Kiel 2:30 náà ní Borussia Mönchengladbach àwọn náà máa gbàlejò Wolfsburg 2:30. Edenham máa wà ní 2:30 náà máa gbàlejò Werder Bremen. Freiburg 2:30 wọ́n máa gbàlejò Frankfurt. Hoffenheim àwọn náà máa gbàlejò Bayern Munich 2:30 ní fẹsẹ̀wọnsẹ̀ yẹn. Mainz 05 wọ́n máa gbàlejò Bayer Leverkusen 2:30 náà ní RB Leipzig 2:30 wọ́n máa gbàlejò VfB Stuttgart. St. Pauli náà máa gbàlejò Bochum 2:30 ní. Nínú ìdíje French Ligue 1 Lens aago 7 àṣálẹ́ ọ̀la wọ́n máa gbàlejò Monaco. Lille máa wà ní aago 7 máa gbàlejò Reims. Lyon aago 7 náà máa gbàlejò Angers. Marseille máa gbàlejò Rennes. Nantes máa gbàlejò Montpellier 8 p.m. ní àṣálẹ́ ọ̀la náà ní. Nice máa gbàlejò Brest. PSG àwọn náà ti gbafẹ́ nínú ìdíje French Ligue 1 máa gbàlejò Auxerre. Saint-Étienne máa gbàlejò Toulouse. Strasbourg àwọn náà máa gbàlejò Le Havre aago 7 náà ni. Nínú lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì FA Cup final máa wáyé lọ́la. Crystal Palace wọ́n máa gbàlejò ikọ̀ Manchester City 4:30 ọ̀la ni. Sporting Rem jẹ́ ká wọlé látinú ìdíje FA Cup final. Crystal Palace wọ́n máa kojú ikọ̀ Manchester City. Crystal Palace ti wọ FA final bíi ẹ̀ẹ̀mejì tí ọ̀la ni ló máa jẹ́ ìgbà ìkẹta tán máa wọ final. Man U ti lé wọ́n ti gbà lọ́wọ́ wọn 1990 Man U ló gbà lọ́wọ́ wọn. Ní under olùkọ́ni Luis van Gaal Man U náà ló gbà tí Jesse Lingard score winning goal lápá bíbẹ̀ yẹn. ọ̀rọ̀ Manchester òun kúrò nínú ọ̀rọ̀ Crystal Palace. Wọ́n tún fẹ́ kojú Manchester City ní kó tó di pa àtẹ̀jẹ́ ká gbé ìpè tó wọlé. Hello. Hello sir. Hello, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Hello. À ń gbọ́ yín, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Ìpè yẹn rẹ̀. Wọ́n máa gbàlejò wọ́n máa kojú Man City ní tó bá di ọ̀la. Má gbàgbé pé Man City ti fìyà jẹ ikọ̀ Crystal Palace 5-2. Crystal Palace ló láǹfààní àti mi 2-0 kó tó di pé Man City ṣe comeback. Ó rò pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa lágbára fún Manchester City tó bá di ọ̀la. Tabanika kan sọ pé football orientation tàbí football expectation òun ni pé dandan gbogbo a máa fẹ́ wò pé pẹ̀lú ìpadàsípò àti ìpadàsígbà Man City pé ó di dandan ká gbé fún wọn tán pé àwọn lọ ní FA Cup. Àmọ́ Tabanika o God of soccer tàbí ká sọ pé the unpredictable situation that happens in the field of play, anything can still happen. That Man City has beaten in their last match against Crystal Palace, beating them 5-2 or 5-1 thereabout, doesn't imply that they will do that again in FA Cup final. Anything can happen. The coach, the Crystal Palace coach might decide that, okay, give me a go, then I will seal it off. But a situation whereby we all know that nothing much for us to talk about, but the expectation is that Man City will definitely win the FA Cup. This is the time for, I believe, for Kovacic to make a name with the FA Cup final. Sporting Rem, ikọ̀ tó ti pàdánù final lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ni. Ìwọ ń rí ikọ̀ yẹn pé ó máa tún pàdánù ẹlẹ́kẹta. Má gbàgbé pé Newcastle yìí
tán gba Carabao Cup ní oṣù tó kọjá wọ́n ti pàdánù final kan sọ́wọ́ ikọ̀ Manchester United. So nígbà tán wá wọ àṣekágbá míì wọ́n múra kankan wọ́n make sure pé àwọn gbà mọ́gbà ìpínlẹ̀ pé ikọ̀ Liverpool ni wọ́n kojú tán fi gbà lọ́wọ́ ikọ̀ Liverpool. Ó rí Crystal Palace pé àwọn náà máa gbìyànjú láti ẹ̀ ti gbà wọ́n pé tán bá gba FA Cup àǹfààní ni fún wọn láti kópa nínú ìdíje Europa League ibi tí Man U gbà wọ Europa League nu. Ó rò pé ó ṣeéṣe kó ṣẹlẹ̀. Tá a máa ń sọ nípa financial strength tá a ń sọ nípa team proposition tí mò ń tra láti sọ ní pé kí ni ìwòye club kankan a lè fi ìwòye Newcastle wé ti Crystal Palace o tá a bá ní káwé síra wọn Crystal Palace máa dàbí feeders team sí Newcastle ní pẹ̀lú nǹkan tẹ́ mú wa ló jẹ́ ń sọ bẹ́ẹ̀ Newcastle wọ́n ti ń build bọ̀ tí ó bá ń ṣe òfin kò jẹ́ ń lò ìwọ náà ò ní lò o lè máa pa omi kan kó máa kó wá síbì kan tí FA gbé lẹ̀ ó yẹ kí Newcastle kan ti grow ju bọ́n ṣe wà yẹn lọ for the past 3 seasons àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ wípé Crystal Palace ti ẹ̀ gbìyànjú ipò wọn wọ FA Cup final kudos to them kùndùsù fún wọn àmọ́ wípé bóyá lọ́wọ́lọ́wọ́ tí Man City wà báyìí ṣé Crystal Palace ṣáà lè gbé fún wọn tán èmi ò rí bẹ́ẹ̀ Man City náà la máa fẹ́ wò ó pé wọ́n ti padà sípò kò sí pé nǹkan pàtó báyìí la lè sọ pé ó lè dà wọ́n láàmú against Crystal Palace ní FA Cup final èmi ò ní sọ wípé Crystal Palace máa ná Man City àmọ́ God of soccer lè padà fẹ́ ṣẹlẹ̀ ká wá rí i pé Crystal Palace òun ní FA Cup. Ok tá a bá ń sọ̀rọ̀ Crystal Palace àwọn agbábọ́ọ̀lù wọn tó lọ lé farapa lára wọn ti ń padà àwọn ikọ̀ Manchester City náà àwọn tó ṣe kànrin inú wọn náà ti padà but ó rò pé olùkọ́ni Crystal Palace Oliver Glasner ó máa ṣe àmúlò àǹfààní pé òkè òun tiẹ̀ wọ àṣekágbá FA Cup final ó sì mọ̀ pé tóun bá ti gbà òun fẹ́ lọ kópa nínú ìdíje tó ní ṣe pẹ̀lú Europa League nu so ó dẹ̀ rò pé ikọ̀ Manchester City àwọn náà máa gbìyànjú láti gbà nítorí wọn ò ní fẹ́ lọ trophyless so ṣé ó rò pé ó ṣeé ṣe kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ penalty shootout tó bá sì dé penalty shootout ó lè sọ pé ẹnìkan pàtó ló máa gbà. Thank you. That Glasner take or took, let me use either of the two, to Crystal Palace to the final. Kudos to him. He has done more than expected because he was employed to stabilize the team so that they won't go back to relegation. That he qualified them to FA Cup final, it's a point to him. That they are even in that very momentum of the season till this very time they are going to play against Man City. Meanwhile, they've met Man City twice. Even when Man City wasn't in good form, Man City beat them home and away. Sporting Rem, ajẹ́ ká gbé ìpè. Hello. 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 Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ìpè yẹn rè. So that the expectation, he has surpassed that expectation with Crystal Palace. But that of Guardiola, do you between you and me, if Guardiola was a Real Madrid coach, will he survive the firestorm that will happen to him in Real Madrid? Hello. Yeah, good evening. Good evening. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Hello. Mo ń gbọ́ Guardiola will not survive it with Real Madrid pẹ̀lú gbogbo apá kan jàmọ́ tó ṣẹlẹ̀ sí ní season yìí yẹn. Wípé Man City wá rí àǹfààní wípé àwa náà kò ń ṣe pé bóyá season wa kàn parí sí bẹ́ẹ̀ náà ó di dandan kán win ní FA Cup yẹn. Dandan tí mò ń sọ ní pé nǹkan tá a ti mọ̀ wọ́n mọ́ ni wípé 3-2. Hello, good evening, Raymond. Good evening. Hello. We are with you, à ń gbọ́ yín. Wípé bóyá Man City àwa rí àǹfààní wípé Crystal Palace pẹ̀lú Man City ní FA Cup final èmi gbé fún Man City o mi ń ṣe olólùfẹ́ Guardiola mi ń ṣe olólùfẹ́ Man City àmọ́ tóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀ ẹ̀jẹ̀ àsọ wípé Man City wá rí àǹfààní pé ìfẹ́ ẹ̀yẹ kan yìí ẹ̀jẹ̀ àkànfẹ́ ọwọ́ kọ̀ọ̀kan máa ní pé àánú mú nǹkan kan wálé mo rí Man City wípé àwọn lọ ní FA Cup final. So Man City ò ní lọ trophyless bí àwọn kan. àfi
tí god of soccer bá ṣẹlẹ̀ lókù. ok jẹ́ ká kúrò bẹ́ẹ̀ yẹn pápápá ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé nínú ìdíje EPL tó bá di ọjọ́ Sunday. Everton 12 o'clock wọ́n máa gbàlejò Southampton. West Ham náà máa wà lé ní 2:15 wọ́n máa gbàlejò Nottingham Forest. Brentford 3 p.m. ní ọ̀sán Sunday wọ́n máa gbàlejò Fulham. Leicester àwọn náà máa wà lẹ́ máa gbàlejò Ipswich 3 p.m. náà ni. Arsenal máa wà lé 4:30 wọ́n máa gbàlejò Newcastle. Sporting Rem jẹ́ ká kọ́kọ́ mú ti EPL náà jẹ́ ká mú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Arsenal pẹ̀lú Newcastle. Arsenal kò sí nǹkan kan fún wọn mọ́ ní season yìí wọ́n fẹ́ lọ prepare fún next season ni but a bá ń sọ̀rọ̀ Newcastle àwọn sì ní kan tán jà fún àwọn fẹ́ lọ Champions League tán bá sì pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó léwu fáwọn náà. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀ láàrin Arsenal kojú Newcastle? Mo rí Arsenal pé ìpadàbọ̀ Abidjan ni ó lè mú nǹkan tó ní oró dání wọ́n lè fẹ́ wò pé ojú àwẹ̀ ojú ẹ̀ lọ kí n rí wọn nírìí pé mo rí Newcastle yìí pé èyí tó lè ṣe kàn rìn jù fún wọn ni pé kán ní draw against Arsenal but wípé bóyá wọ́n máa ná Arsenal kò sí mbẹ̀. ok jẹ́ ká wọnú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin West Ham kojú Nottingham Forest. Nottingham Forest àwọn náà fẹ́ lọ Champions League number 6 náà wà pẹ̀lú 62 points tán bá láǹfààní láti borí West Ham wọ́n máa wà ní 65 points 65 yẹn náà tí Chelsea ò bá ṣe dáadáa ó gbé wọn lọ Champions League. West Ham sì lélẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tán gbá kojú Man U lópin ọ̀sẹ̀ tó kọjá 2-0 náà fi lu Man U ó rí pé yẹn ó máa boost moral àwọn tán bá kojú ikọ̀ Nottingham Forest àbí Nottingham Forest wọ́n máa gbìyànjú láti borí ìfẹsẹ̀wọnsẹ̀. Nottingham Forest níbi tán bá dé yìí ní òpin season yìí tán wọ́n ti gbìyànjú ju èròǹgbà wa lọ ó ti wá rẹ ara kò fẹ́ tó ń túmọ̀ sí pé ṣé tí irú tíìmù báyìí tó bá qualify fún Champions League ẹ má jàgbé pé coefficient ranking òun ni wọ́n fi di pé bóyá EPL ó padà ní ẹni márùn tó máa ṣojú wọn tírú Nottingham Forest yìí tó bá gbìyànjú tó tira káká wípé àlémi náà lọ Champions League tó wá débẹ̀ ṣé EPL máa rí irú coefficient ranking tó ń rí season yìí ṣọ́ máa rí next season kò fẹ́ rí bẹ́ẹ̀ nítorí pé kí ni àtọmọdé bá débi ẹ̀rù àbá tó ń bá padà wọ Champions League èmi ò rí wọn rí nírìí pé tíìmù yẹn wọn bá lọ sign 57 wọn sign tó ń bá dé Champions League kò ní fẹ́ rí bẹ́ẹ̀ o because ìwòye wọn àti ìrírí wọn ó máa padà jàn wọ́n mọ́lẹ̀ tó máa dé bẹ́ẹ̀. so bí ìgbà tán fẹ́ lọ waste the slot yẹn to me more or less like they want to go and waste the slot. so ìwọ máa prefer Aston Villa ju Nottingham Forest. Aston Villa or Newcastle to even have that slot down Nottingham Forest. Nottingham Forest can go for even to me Conference League will be better for them rather than Europa League. Ó yá jẹ́ ká wọnú Spanish La Liga eléyìí tó máa gbìyànjú lọ́jọ́ Sunday aago 6 ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé nínú ìdíje Spanish La Liga. Atletico Madrid wọ́n máa kojú Real Betis. Barcelona àwọn ti gbafẹ́ lánàá wọ́n máa kojú Villarreal. Celta Vigo wọ́n máa kojú Rayo Vallecano. Las Palmas àwọn máa kojú ikọ̀ Leganés nígbà tí Mallorca máa kojú Getafe. Osasuna náà máa kojú Espanyol. Real Sociedad máa kojú ikọ̀ Girona. Real Valladolid àwọn máa kojú Deportivo Alaves. Sevilla wọ́n máa gbàlejò Real Madrid. Valencia wọ́n máa gbàlejò Athletic Club. Jẹ́ ká mú láti inú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Sevilla kojú ikọ̀ Real Madrid. Sevilla wọn ò ṣe dáadáa wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀. Ṣé orí ikọ̀ Real Madrid pé wọ́n máa maintain winning runs yẹn títí season àfi parí àbí Real Madrid máa struggle? It dey easy for Real Madrid to win that match against Sevilla but the issue there is that Real Madrid going out against Sevilla it is going to be very difficult. What did I mean by that? In the sense that we all know the situation between Real Madrid and Sevilla. It's always difficult. It always dey somehow for Real Madrid to even have a goal or two goals in first half playing against Sevilla. No matter how was Sevilla dey for this season, no matter how was, if they see Real Madrid, then they always dey okay. Egun wọn máa ń ràn. Then they always dey okay. If you remember wetin happen for their first leg, Real Madrid suffered sote 65 minutes on the field of play. They never score. They never even check the ball against the wood of play. So me I see they see Sevilla against Real Madrid. Maybe probably Madrid doesn't have anything to lose for this season again. They see Sevilla playing draw against Real Madrid. Okay, Barcelona máa gbàlejò ikọ̀ Villarreal. Barcelona ti gbafẹ́ lánàá. Ṣé o rò pé ó ṣeéṣe kán má fara sí ìfẹsẹ̀wọnsẹ̀? Barcelona go wan maintain their record of scoring more goals playing good football against any team. That on his own will give them that confidence that they need to maintain the record because they never lost since January for La Liga. They never lost. So they may want to maintain that record against that very club they want to play with. So to me, as he see as a flick, parading big names,
he won't allow them to rest. ó yá jẹ́ ká wọnú Italian Serie A tó máa gbìnàyà ní ọjọ́ Sunday. Gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé nínú ìdíje Italian Serie A lọ́jọ́ Sunday 7:45 ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀. Cagliari wọ́n máa gbàlejò Venezia nígbà tí Fiorentina bá ń gbàlejò Bologna. Hellas Verona àwọn máa gbàlejò ikọ̀ Como. Inter Milan máa gbàlejò Lazio. Juventus ilé náà wà máa gbàlejò Udinese. Leeds Torino fẹ́ lọ ká wọn mọ́lẹ̀ ní 7:45 lọ́jọ́ Sunday. Monza máa wà náà máa gbàlejò Empoli. Parma ilé náà wà máa gbàlejò ikọ̀ Napoli pẹ̀lú Antonio Conte tó jẹ́ olùkọ́ni wọn. Nígbà tí Roma bá ń gbàlejò ikọ̀ Inter Milan, ikọ̀ AC Milan. Sporting Rem ìfẹsẹ̀wọnsẹ̀ tó ṣe kàn rí pọ̀ nínú ìdíje Italian Serie A. Má gbàgbé pé pọ́ìntì tán fi jura wọn ò ju pọ́ìntì kan láàrin Napoli pẹ̀lú ikọ̀ Inter Milan. Jẹ́ ká kọ́kọ́ mú láti inú ikọ̀ Roma wọ́n máa gbàlejò ikọ̀ AC Milan. AC Milan ṣe pàdánù àṣekágbá fún sọ́wọ́ ikọ̀ Bologna. Kí ló ń ṣẹlẹ̀ sí ikọ̀ AC Milan? Because mo fi pé ikọ̀ tó yẹ kó máa challenge nínú ìdíje Italian Serie A ni pẹ̀lú bọ́n ṣe jábọ́ ní season yìí. Kí ló rò pé ó wà nílẹ̀ fún AC Milan ní next season? Ikọ̀ tó bá ti lose culture kí là ń pè ní culture club kan ni pé kí ni ìwòye wa, kí ni nǹkan tá à ń ṣe. Tá a bá rí i pé bí 2-3 season yìí AC Milan tún ti ń kó lójú ìtọ̀nà wọn, wọ́n ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀, wọ́n ti ń dáṣà míì. Àṣà tá a mọ̀ wọ́n sí tẹ́lẹ̀ ní pé lọ́wọ́ ẹ̀yìn yẹn o àwọn tó ti ní ìrírí dáadáa. Àwọn experienced defender náà máa ń lò. àwọn tó ti ní ìrírí dáadáa lọ́wọ́ ẹ̀yìn ní àárín gbùngbùn. Wọ́n á wá èèyàn kan tó jẹ́ pé ọgbọ́n ọ̀nú ẹ̀ lè rí. Bí Andre Pirlo. Àmọ́ ṣán ni mọ́ wọn ò ní mọ́. Lọ́wọ́ iwájú wọ́n wá ní nǹkan tó jẹ́ pé kò gbóná kò tutù. Ẹ lè mọ̀gbà tó ń gbóná, ẹ lè mọ̀gbà tó ń wúrú, ẹ lè mọ̀gbà tó tutù. Bíi Ibrahimovic, bíi Kaka, bẹ́ẹ̀ lọ. Bọ̀ ṣé AC Milan ní mọ́? Àwọn experienced players. A ti gbà wípé ìgbàlódé fúbọ́là la ní sìn yìí. Ìgbàlódé tó túmọ̀ sí pé bíi ọmọ ọdún 15, bíi ọmọ ogún ó dín kan 15, 18, 19 probably. A ti máa ó wá pọ̀ àríró ẹ̀rí 22. Ìwòye èwo ló ní? A dẹ̀ ti mọ̀ wípé ojú òpó tí àwọn klọ́ọ̀bù kan ń tò òun ni pé kọ́ máa ra ọmọ bí ọmọ 26, 27 ó ti ní ìrírí, ó ti ní ìwòye. Wọ́n á wá wọn bíi 29, 30, 32 sẹ́yìn tó yẹ pé tó bá jágbe mọ́ báyìí òun náà mọ nǹkan tó ti ń ṣe. Àmọ́ ẹni tó wà wájú gan-an ó fẹ́ lè máa bẹ ẹni tó wà lẹ́yìn ìwì lọ́wọ́lọ́wọ́ báyìí ní AC Milan. Tó túmọ̀ sí pé gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn náà máa ṣàkùdé ara wọn. Àmọ́ tó bá yẹ pé àwọn tó ní ìrírí ni èmi ò rí AC Milan láti máa ṣe mọ́ yẹn ṣe yẹn. Tó túmọ̀ sí pé lọ́wọ́ látọ̀ sí pé àwọn gbá dáadáa lórí fíìdì kò sí onírìírí tó wà pẹ̀lú wọn lórí pápá. Ó yá jẹ́ ká mú ìfẹsẹ̀wọnsẹ̀ kan sí ibi bẹ̀yẹn. Fiorentina àwọn máa gbàlejò ikọ̀ Bologna ṣe gba ife. Wọ́n fẹ́ kojú ikọ̀ Fiorentina. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Ẹ má jà gbàgbé pé Bologna àwọn náà sì ń tiraka pé bóyá àwọn tẹ̀ lè rí Champions League àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tẹ̀ ti ní tíkẹ́ẹ̀tì kan tẹ́lẹ̀ fi lọ Europa wọn kí wọ́n kó oríire. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà èmi ò rí wọn rí pé wọ́n máa sùn gbẹ̀ngbẹ̀ tó máa fẹ́ play kojú Fiorentina ni kò jára sí ọ̀rọ̀ rẹ̀. Ó yá Hellas Verona ilé náà wà máa gbàlejò Como. Ikọ̀ Como pẹ̀lú olùkọ́ni Cesc Fabregas wọ́n ṣe iṣẹ́ ribiribi. The big surprise of Italian Serie A. Ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún tán ti gbá sẹ́yìn wọn ò pàdánù wọn ò sì ta ọ̀mì. Como gbàlejò Torino ó borí Torino àmì ayò 1-0. Ó lọ Cagliari mọ́lé ó borí ẹ̀ àmì ayò 3-0. Genoa lọlé Torino ó fọrùn rán àmì ayò 1-0 náà ni. Como lọlé Parma ó pa mọ́lé àmì ayò 1-0 nígbà tí Cagliari lọlé Como àmì ayò 3-1. Níta bá sì ń sọ̀rọ̀ Hellas Verona àwọn ò tiẹ̀ borí ọ̀mì bíi méjì náà táwọn sì pàdánù 3. Kí ni olùkọ́ni Cesc Fabregas gbé mì pẹ̀lú ikọ̀ tó gbé wá láti relegation tán sì ṣerú iṣẹ́ takuntakun báyìí? It shows that he knows his onions, but that doesn't imply that big clubs should go for him. Let us remember Thiago Motta, and I keep saying that when Juventus was going for him, that this is a guy that has his own script. Ìròyìn sì ti ń leak Cesc Fabregas mọ́ Bayer Leverkusen. It's a lie that he is going to survive over there. It's a lie. We should be very careful about this. Àwọn léńjẹ coach tá à ń kó kiri ń sìn yìí. They have their own script. But is their script in relevance or in tandem
with the club that is trying to sign them. No. Sporting rẹ̀ dúró jẹ́ ń dá ìpadà sẹ́yìn òun sọ̀rọ̀ ká ṣọ́ra fáwọn ọmọ léje kóòtù táwọn kó kiri kí la wá fẹ́ sọ nípa Xabi Alonso tó fẹ́ dọ́lára tó ti darapọ̀ mọ́ ikọ̀ Real Madrid. Xabi Alonso ìṣọmọ léje torí pé gbàm beating last season. Wait, he has gone out there and he tests his onions with well-established team. Como is not well-established. That's the difference between Xabi Alonso and Cesc Fabregas. Meanwhile, Leverkusen ti ní structure sílẹ̀. Alonso started with Madrid inbuilt in terms of under 15 Casilla. He went to Madrid B, which is under 17. From there, he went to Real Sociedad B1, which is probably under 19. He put them up to Segunda in La Liga. Segunda, second division. That is where Real Sociedad is. He went to Bayern Leverkusen, consulted with Real Madrid that they need Alonso. He went there. He took them out of relegation zone, qualified them down to Europa. His first season. They got to probably quarterfinal or thereabout. Second season, he got to the final of Europa League. He was beaten by Atlanta. He made an undisputable history with Bayern Leverkusen that Bayern doesn't even have in Bundesliga. So that is well established. He has his own policy with his own philosophy that cohabits with that of Bayern Leverkusen. But a situation whereby Thiago Motta did that with Bologna. By the time he get to Juventus, we all see the result. Draw lóko. We all see the result, and I keep saying it then that ṣé máa yí nǹkan tó dánwò Bologna ṣó máa ṣe tó bá wọ Juve pé Juve is an institution on its own. Bologna ẹni orí o wá ni ẹ ṣáà ti jẹ́ àdúró déédéé. Àwọn ò ní expectation kankan. Kò jẹ́ pé wọn ò ní expectation, wọn ò ní school of thought, but Juventus ní school of thought. Wọ́n ní nǹkan tó ń lò, wọ́n ní àmúyẹ, wọ́n ní ojú òpó tó ń tọ̀, but nígbà tí Thiago Motta débẹ̀ ó fẹ́ change ẹ̀ ṣó jọra wọn, wọ́n yẹ̀ sẹ́gbẹ́ kan. Àwọn player tí ò yẹ kó jáde ó kó wọn jáde nítorí pé kí ni wọn gbà fún. So to me that Como wọ́n survive with Cesc Fabregas kò imply pé tó bá dé Bayern ó máa rí ṣe o, and àdèmọ Bayern as a club. So to me torí àkókò wa Sporting rem jẹ́ ká lọ sínú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Inter pẹ̀lú Lazio. Inter àyè sì wà fún wọn láti gba ìdíje Italian Serie A. Mo mọ̀ pé Napoli náà àwọn náà ń lékè pẹ̀lú àmì ayò kan pẹ̀lú pọ́ìntì kan nínú ìdíje Italian Serie A. ṣé o rí Inter pé wọ́n lè borí ikọ̀ Lazio láti lè jẹ́ kí league yẹn sì wà competitive? Inter Milan playing against Lazio, it's a rival match, not a derby match. Rival in the sense that Lazio is more or less like the southern part of Italy. While Inter Milan is more or less like the central or west part of the Italian as a nation. So to me, it's going to be very, very difficult to predict. It's going to be difficult in the sense that Inter Milan is trying to win the league. Lazio is trying to qualify for Europa, Champions League. Not even Champions League, for Europa, because they are not up to that level. So a situation whereby Inter Milan should draw against Lazio, that means that the league is done and dusted for them, in the sense that they are no more winning. But if they should win against Lazio, kudos to them. That's 2 points waiting for them. But that of Napoli against Parma máa gbàlejò Napoli against Parma, it's going to be very, very difficult that Napoli is going to beat Parma. So rí Napoli kan lè borí ikọ̀ Parma. Because more or less that they are in the same city. But a bá ń sọ̀rọ̀ Napoli compared to Parma, olùkọ́ni wọn Antonio Conte, olùkọ́ni tó ti lé experience káàkiri orílẹ̀-èdè Europe. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ lálẹ́ àná. Tá a bá ń sọ̀rọ̀ Espanyol àti Barca ṣó jọra wọn. Nígbẹ̀yìn Barca borí. Ṣe rí Serie A more or less like gladiators fight ni. Gladiators in the sense that pé ọmọ weak point ara wọn. Da Conte ó tún jọ mu nílùú òun gan náà ní fẹ́ fi Parma ṣeré. Inter sì ní àǹfààní ju Napoli lọ. Nítorí pé Inter wà nílé. Torí pé apart from pé wọ́n ti wà nílé. Torí pé kí ni Parma kò ní fẹ́ ba rẹ́kọ̀dì ara ẹ̀ jẹ́ against Napoli. Ó yá jẹ́ ká mú eléyìí ká fi káàdì ètò ńlẹ̀. Juventus ilé ni wọ́n wà wọ́n máa gbàlejò Udinese. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Juventus probably I didn't see Udinese stopping Juventus. Udinese will only try, but Juventus is going to carry the day.
tá bá ń sọ̀rọ̀ Juventus ìfẹsẹ̀wọnsẹ̀ 5 tán ti gbá sẹ́yìn wọ́n borí 2 wọ́n ta ọ̀mì 2 wọ́n pàdánù ẹyọ kan ikọ̀ Udinese àwọn pàdánù 3 wọ́n sì ta ọ̀mì kan wọ́n borí ẹyọ kan but òun náà mo yẹ sọ pé Udinese wọ́n máa gbìyànjú Sporting rẹ̀ kò wò bí eléyìí pé season ti ń lọ òpin tí season bá ti ń lọ òpin àwọn ikọ̀ téèyàn fojú sí lára wọ́n máa fẹ́ step up game wọn. Juventus náà wà ní sùgbẹ̀ngbẹ̀ nítorí pé kí ni àwọn náà fẹ́ wá Champions League. tí upset bá ṣẹlẹ̀ ńkọ́. òun náà mo yẹ sọ pé Juventus ò ní sùgbẹ̀ngbẹ̀. o sure. 3 win 1 draw and 2 draw 3 loss 2 draw ṣó jọra wọn ni what an opposite ni. ọ̀ya kí ni Udinese kan máa gbìyànjú ni. kí ni prediction ẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Juventus to win. Juventus to win. ẹ̀yin ará alẹ́ tí ń gbọ́ bẹ́ẹ̀ Sporting Rem ní pé kẹ́ ẹ lọ gbé Juventus to win èmi kọ́ mo sọ Sporting Rem ló sọ ó yá dágbére fáwọn tí wọ́n ń lé. Thanks to our listeners at home. It's good to be with you for probably an hour to this very time. We'll be back tomorrow at Weekend Total Sport. My name is Abdul Fattah Omuyebisi saying goodbye. ẹ̀yin tí wá ẹ ṣe tẹ́ ti gbọ́ wa lé ní ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa nínú ètò Weekend Total Sport tó bá di aago kan ọ̀sán ọ̀la orúkọ mi ò yí padà Raymond Tánátáná ó dàbọ̀.